universal veneration with one of the returnees. Like I always say, that those who are coming back to the way of the ancestors, we call them returnees. Those that have been initiated or we have worked for once or twice, we call them devotees. And we have such a privilege to be venerating the Ori of one of our people today. We are asking you to join us for different reasons. Number one reason is so that you will know effectively that there is nothing diabolical about this way of life. Number two is that you will also, together with us, be able to put in the stamp of authority as Orishas alongside with us. If you can do us a favor, you can share with your friends and family, especially those ones who have not really understood this way of life, and you can share in several of our platforms and our groups also. So, a ó bẹ̀rẹ̀ ní àìpẹ́. In our usual practice, the items of today's rite, abọ́yẹ̀pọ̀ ṣíṣe fún gbogbo ẹni tí wọ́n máa ń kí babaláwo. Now, we have the salt here. We have the salt. We have the catfish. We have it because this person's Ori chose it. In Yoruba language, we call this one Ogede Aboshan. Have you said Paranta? Ogede Agbagba. Ká gbó ká tọ́lé ayé o. Kábọ̀ má fọjú ọlọ́jọ́ lọ o. Igi tútù wa tí ń bẹ nígbó káàkiri ọmọ aráyé kọ́ má dé di ẹ̀ o. Ká fọwọ́ pa ewu ká fèrè ìjóbi o. We have sugar here also. We have honey here. And we have adun. It's made of some powder and palm oil. And as the name implies, any form of rust in our life. We have some items of divination here. This is the shell of Aje Olokun. These are cowries. They are female cowries. I must have taught you before. We have the male, we have a female. All of them have this kind of face, which is a yes, and they have a back, which is a no. The female cowrie comes with this back that has a hole in it. Takọtabo la dálé ayé, ṣùgbọ́n káwọ́ má ṣaláì rí abo ilé ayé lò. Kábí sùn, kábí wàlẹ̀ nílé ayé. We have a kola nut, and the reason why we use kola nut is to get clarity on what we want to do. Do we have a goal or not? Obì ní ń bí kú dànù, obì á bí àrùn dànù, kóbì ó bí gbogbo àṣírí ayé wa dànù lónìí. We have some other stuff here for cleansing the feet, and that's the fresh plantain leaf and dry plantain leaf. Àtòrí gbígbẹ àtòrí tútù nílẹ̀ yìí, kí wọ́n máa wárí kí wọ́n máa wárìrì fún wa o. Ká má wà wó tì káàkiri náà. And we have this beautiful creature here. This is guinea fowl. It depends on what you already choose. This is guinea fowl, live guinea fowl, that we are going to be using, especially for the Ori of this person. Mind you, we are very much against animal cruelty and violence, so we are not going to be killing this. We are just going to be using the voice of this to venerate the Ori of this person. And later on, if this person want to eat it, they are free. Because I always say that whatever you use for African spirituality and you don't want to taste out of it, that means you yourself, you are evil. Eye ture, kotua, kwese. So when it is time, we are going to be making use of it.
Other things are sacred, which we are going to be administering behind the curtain. So, wọ́n ní bíṣọ̀ pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́. Major purpose of African spirituality is about decree. Like I told you, we don't pray, we make decree. And key, because I'll be speaking more of Yoruba, because the person right before me is Yoruba, and it's much easier to do this in Yoruba. And as I always say, I'm sitting before an Orisha, so I have no right to have my cap on when we are doing divination. For those of you who have seen Babalawo having their cap on while doing divination, it is very wrong. That should tell you that this person doesn't know what they are doing. Also, in reference to the Ogun, Lakayi Oshimoli Olomile Fejewu, Lashon Lefimo Kimo Kura Biasho, we normally take off everything that is metallic in our body when we are doing this. So you can do the same too. I have my cufflinks that is metallic also. I have to put it up. If you are a woman and you are in this process, if you have a wig, any kind of wig, you know, you women, you love to put on this dead people's hair on your body. So you just take it off. So, don't forget to share with your family and friends. We'll be needing you to do a share to most of the things we are going to be doing today. So, obìnrin la fẹ́ pa yìí o, ká má pààyàn láyé o. Àti pa ti sìn ká tó pa tẹ̀mí o. Kádùrá wa gbà o. Kíre wa ó dé àjùlé ọ̀run ní kẹlẹ́lẹ́ o. Ẹ wá mú kan nú ẹ̀ pẹ̀lú owó òsì. Ẹ fọwọ́ ọ̀tún pẹ̀lú. So, ẹ má dì mú báyìí. Ẹ má sọ̀rọ̀ sí. Àṣẹ iná ni iná fi ń jó, àṣẹ oòrùn lóòrùn fi ń ràn, gbogbo èyí tá a wí lónìí àbá kọ́ ni o, ó dàṣẹ, ó dí orúnkún yín báyìí, orúnkún yà kó wà lórí orúnkún yín. So the same word you say, àwọn kan tẹ́ ẹ fẹ́, àwọn tẹ́ ẹ fẹ́, ẹ máa sọ sí. Lórí orúnkún yà, àṣẹ, àṣẹ orí báyìí. Àṣẹ o, àṣẹ lórí bẹ́ẹ̀. Bá ti ṣe tán ẹ̀ tún mọ́. Tọ́, àṣẹ iná ni iná fi ń jó o, àṣẹ oòrùn ló fi ń ràn o. Àtòní lọ, èyí tá a bá wí, ó dàṣẹ, ó dìmúlẹ̀. Tọ́. Ìbà alára, ìbà jèrò, ìbà ọ̀rọ̀gún ilé ìlà, ìbà àwọn tí wọ́n jáwé ká tó jáwé, ìbà àwọn tí wọ́n wẹ̀bù ká tó wẹ̀bù kíbà tí wàá ṣe o. Ìbà àwọn tí ń bẹ́nu òkùnkùn ta fà sínú ìmọ́lẹ̀ kí wọ́n má rí tiwa gbé ṣe o. Ìbà àwọn tí ń bẹ́nu ìmọ́lẹ̀ ta fà sókùnkùn kí wọ́n má rí tiwa gbé ṣe o. Ìbà àwọn alárùkà ayé kí wọ́n má rí tiwa rò. Ìbà oṣó ilé, ìbà jẹ́ ọjà. Ìbà ẹlẹ́bọ lóògùn kí wọ́n má rí tiwa gbé ṣe o. Ìbà àwọn ìyá ọ̀pá kí àlàkẹ́ arógbá aṣọ má balẹ̀ ọ̀sálà sólósóló sálá. Ìbà ìṣùlá lú ògiri òkò. Ìbà ìṣùlá róyè. Ìbà ìṣù béléké, ìbà ìṣù àwẹ̀lé. Ọ̀bẹ́lẹ́kún sunkún, kẹ́rù òbẹ́lẹ́kún, oṣù àyára iná.
iná lójú iná lẹ́nu àbàkàtà tí ẹ̀ yẹ́rìyẹ́rì. Ìbà àwọn alálẹ̀ pátápátá korogodo, ìbà Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòyà àyàn. Látòní lọ kó mi ó mọ̀ dọ̀tá mọ́ wa lára o. Ẹgbẹ́ gbórí yín súnmọ́ mi. Látòní lọ kó mi ó mọ̀ dọ̀tá mọ́ wa lára o. Tá a bá jáwé kó ṣe já o. Tá a bá wọ ìgbò kégbò ṣe wà o. Ìbà àwọn tó di ilé ayé mú. Ìbà ìṣẹ̀dá ẹnìkan kan wá ń bẹ. Ìbà àwọn tí wọ́n ń gbọ́ wa nílé. Ìbà wa ta wà bíi náà. Kiri ó má ṣàláì lálẹ́ rú fún gbogbo wa o. Èyí tá a fẹ́ ṣe lónìí kó má wù wá o, torí àdáṣe ní wọn so a ò ní jẹrun àmúso fúnlé ayé o. Ọmọ aráyé ò ní padà máa fẹ́ gbà fún alóúnjẹ jẹ o. Wọn ò ní so wá mọ́lẹ̀ bí ẹranko o. Tọ́ tẹ́ bá wo dáadáa rí pé mẹ́rẹ̀ẹ̀rin kọjú sókè. Ìwúre wa ti gbà nìyẹn. A dára fún wa. Ayé wa kalẹ̀ o. Ẹ wá mú kan nú ẹ̀ gé. Ẹ lè jẹ́ tán o. A lè jẹ́ tán lágbára àwọn alálẹ̀ o. So we have done the divination. We have asked use 4 pieces of this kola nut, and 4 of them gave us a go ahead of yes. This is not casting dice. This is asking from the universe if what we ought to do today will be awesome. So briefly, let me share what happened yesterday. Because bàbá ń ṣe irú àwọn iṣẹ́ báyìí kò mí ní pé kò túmọ̀ sí pé ká wá máa rojú kòkó àbí kíní. Ọba ẹ̀kọ́ mi wù mí mú gan máa tún mú mi nídìí ẹ̀. Lánàá, yesterday we were about to do the same thing, and then suddenly everything we needed to use that is living, they died. Ànírógun alátakò, ẹbọ ti wá fín, ẹbọ ti wá dà. Ajére onísọ̀ ògbòjì. Sẹ́lẹ̀kẹ́jọ la máa ṣiṣẹ́ ètò ni. Ajé àfilé yín ṣe bùgbé o. Ajé àfọ̀dẹ̀dẹ̀ yín ṣe bùgbé o. Ẹ ní ajé lódì o. Ajé ò ní yàn yín lódì o. Látòní lọ, àti inú owó lẹ́tì máa mú owó. Àti inú ọlá lẹ́tì máa mú ọlá o. Ibi àwọn ẹgbẹ́ ní ti náwó, ẹ ò ní nájú lẹ̀ o. Ọwọ́ yóò wà ní kànsàlẹ̀ àpò. Owó tó kéré jù nílẹ̀ yìí àbí lókè òkun ò ní jọba lórí yín o. Ẹ ò ní rágó, ẹ ò ní ráná o. Ẹ ò ní bọ́ sọ́wọ́ àwọn aládàgbé o. Ẹ ò ní bọ́ sọ́wọ́ àwọn tí ń gbani o. Ìwọ̀nba yòókù tẹ́ lò lórí òkè pẹ́ẹ́lẹ̀. Ẹ ò ní tinú ìṣẹ́pì sàn rọ. Ẹ ò ní tinú egungun pìtàn ẹran o. Ẹ ò ní wá padà dẹni tá a máa lé sẹ́yìn òde tí ó máa pìtàn ilé o. Ẹ ní wà késà kẹ́yìn aṣọ. Ayé ò ní bi yín léèrè pé kí láǹfààní ayé tó wá. So we are doing veneration of Ajé Olókun. Basically, the decree we are giving is to ensure that wealth and this person's ori work together. Ṣé orí bẹ́ẹ̀ o? Ṣé o? Ṣé. Nítorí Ṣọlá ọmọ ìlàṣẹ wábí lónìí, ẹ ní dẹni àgbégbìn o. Òrìṣà òkè àtìtìlẹ̀ wọ́n parapọ̀ bá yín ṣiṣẹ́ látòní. Ẹ ò ní ṣẹ̀ṣẹ̀ gbé o. Ẹ ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Ẹni tẹ́ padà ṣẹ̀ tí ò ní dáríjì yín àbí tí ò ní gùn yín gbọ́, ẹ ní ìṣẹ́ o. Ayé á dára fún yín o. Ayé yín kalẹ̀ o. Ìdẹ̀ra ṣáá ni tí yín látòní àlọ́. Á dára fún yín o. Eléyìí kan àwọn tí wọ́n ní wọ́n pọ̀ rẹpẹtẹ. Tọ́ a wá bẹ̀rẹ̀ sí ní fi àwọn nǹkan wọ̀nyí àfi máa wúre. Oyin rèé. Now we are using honey now. You know the purpose of honey. Honey serves as antibacterial and it also makes life sweet. The same bee that make honey can also sting people to death. Látòní lọ,
oyin tá a rí yìí ó di dà lójú méjì o, fẹ́yìn yóò mọ̀ ṣeré fún yín, fáwọn tí wọ́n fẹ́ ti yín níbi kíbi ó mọ̀ bá wọn, kẹ́bọ̀ wa máa bẹ́lẹ̀ bọ̀ látòní lọ, àṣàṣì ó mọ̀ bá lásàṣì o, kò sẹ́ni tí ń foyin sẹ́nu tí ń tú dànù látòní lọ, ọmọdé ló gbọ́rọ̀ yín wọn ò ní tú dànù o, àgbà ló gbọ́rọ̀ yín wọn ò ní tú dànù o, obìnrin ló gbọ́rọ̀ yín wọn ò ní tú dànù o, ọkùnrin ló gbọ́rọ̀ yín wọn ò ní tú dànù o, èèbù aláwọ̀ funfun ni àbẹ́ èèyàn aláwọ̀ dúdú ni ó gbọ́rọ̀ yín wọn ò ní tú dànù o, látòní lọ gbogbo bí tá a bá ti ń porúkọ yín fún rere ni o, bí wọ́n bá póbìrì kó tó tí wọ́n jókòó papọ̀ láti ro ti yín níbi látòní lọ bóyin ṣe ń dùn lẹ́nu torí wọ́n ní bọ́mọdé bá ròyìn àṣàkàrà tiyín ni wọ́n mọ̀ gbà, tiyín ni wọ́n mọ̀ gbà, ọmọdé ó gbà tiyín o, àgbà ó gbà tiyín o, ará ilé ó gbà tiyín, ará kó gbà tiyín o, ẹni tí ó wàá gbà tiyín síbi tí ó wàá gbà tiyín sáròká irúfẹ́ onítọ̀hún àpé látòní lọ kó yín ó ta wọ́n àtàgbé, kó ta wọ́n àtàgbà, kó ta wọ́n kí wọ́n gbò àjùlé ọ̀hún lọ. Adára fún wa o, ìwúre wa gbà o, ìwúre wa gbà o, àwọn oníbàárà yìí fọwọ́ tì mọ́ o, kò sẹ́ni tó foyín sẹ́nu tó tú dànù, ọ̀rọ̀ wa ò tún di àgbétì, ọmọdé ń gbégi ilé ìràmù látòní lọ, wọ́n ní bàbá gbádé bàbá gbàtà àtànlá ń darí ẹ̀ sí, ọ̀rọ̀ wa ò ní dorí àkìtàn látòní lọ, létí ìgbọ́ àwọn tí wọ́n fẹ́ ṣe wá lóore ọ̀rọ̀ wa ò ní dorí àkìtàn, létí ìgbọ́ àwọn tí wọ́n fẹ́ ràn á lọ́wọ́ ọ̀rọ̀ wa ò ní dorí àkìtàn, létí ìgbọ́ àwọn tí wọ́n fẹ́ gbé wa lórí sókè ọ̀rọ̀ wa ò ní dorí àkìtàn, adoyin fún wọn látòní lọ, àwárí báyìí lọ́ní obìnrin wà nǹkan oṣù wọ́n wà wá rí ṣe wá lóore o, wọ́n wà wá rí ṣe wá láàánú o, wọ́n wà wá rí gbé wa sókè o, wọ́n wà wá rí fèrè lọ̀ wá o látòní lọ bí ó ti rí nù. So we are applying this a little part of the honey to the water we are using for the feet. Gbogbo ilẹ̀kílẹ̀ tẹ́ ẹ bá tẹ̀ látòní ó di ilẹ̀ gbogbo ibikíbi tẹ́ ẹ bá tẹ̀ ó dogun ìlú fún mi o. Ẹni tó wà ní pé báwo ni ti ń ṣe jẹ́ irúfẹ́ onítọ̀hún apé kó lọ ṣáájú ilé ọ̀run kó lọ lè máa wá adìyẹ tó wù kiri àbí sẹ́yìn ti rádìyẹ tó wù rí ṣe ti rádìyẹ tó wù rí so eternal searching fún wọn. A padà sí di iyọ̀, this is salt. Iyọ̀ dúró fún nǹkan mẹ́ta lé ayé, iyọ̀ a máa fadùn sóúnjẹ, iyọ̀ a máa mú kó oúnjẹ pẹ́, iyọ̀ a sì máa mú ìwòsàn wá fún ọgbẹ́. Látòní lọ gbogbo ọgbẹ́ ọkàn yín ó dàbí ẹ̀yìn tí kò fi ṣọ, ayé yín ò ní yọ̀, ayé yín ò ní dògbò, ayé yín ò ní dògbò, ayé yín ò ní bàjẹ́ o, ayé yín ò ní pinyìnkì o, ayé yín ò ní polúkúrú muṣú o, ẹ ò ní padà béèrè lọ́wọ́ ìṣẹ̀dá pé kí ló dé tí mo wálé ayé o. Salt is very essential. May you become an essential part of every society you find yourself as from today. In your family, you will be essential. In your family, you will be essential. Gbogbo ẹni tí ń wò yín kò ní ṣorí burúkú o. Gbogbo ọgbẹ́ tí ń bẹ lára yín látòní lọ ó di sísan o. Ó di sísan o. Yálà ọgbẹ́ inú ni, ọgbẹ́ ara ni, ọgbẹ́ ìlera ni, ọgbẹ́ owó ni. Wọ́n lójú owó ìpọ́n dàda o. Ojú ìlera ò ní pọ́n yín o. Ojú ọrọ̀ ò ní pọ́n yín o. Ojú ilé ò ní pọ́n yín o. Ojú owó ò ní pọ́n yín o. Ojú ọmọ ò ní pọ́n yín o. Ẹ ò ní padà yàgàn alẹ́ o. Ẹ ò ní pàdánù ọmọ o. Ẹ ò ní pàdánù dúkìá o. Kò síbi tá a fi yọ̀ sí tí ò làmìlàkà, ẹ làmìlàkà ní ayé o. Èyí tó kù tó yẹ kẹ́ ẹ lò lókè pẹ̀ yìí, ẹ lò nílò lókìkí ni o. Kò síbi tá a ti lo yọ̀ nílẹ̀ yìí àbí lókè òkun. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti dé pàtàkì igi ní tápà fi ń ṣe ìgúnnukó, ẹ di pàtàkì igi látòní lọ. Ẹ di pàtàkì igi látòní lọ. A dára fún yín o. Ẹ̀rọ atọ́ díẹ̀ là, díẹ̀ náà ni lẹ́ẹ̀mẹ́ta, owó òsì, very small. Ayé yín ò ní dògbò, ẹnu yín ò ní kàn.
tí iyọ̀ sì ti wà yìí tó bá pọ̀ lápọ̀jù yóò padà ba ìlera ara jẹ́ ni. Gbogbo ẹnikẹ́ni tó gbé ọ̀rọ̀ yín ká wípé ojú ewé yín ò ní nísinmi látòní lọ káyé wọn ó dòkú kí tiyín ó dára. Wọ́n ní òkúta bá sọ mọ́ pé báyìí lọ̀pẹ̀ ń sọ ọgbà ni. Gbogbo ìwàkiwà, gbogbo ọ̀fàkọfà tí wọ́n ń ta sí ẹ̀yìn Olúṣọlá ọmọ lára látòní lọ àdàpadà síyàn lára. Àdàpadà síyàn lára. Àdàpadà síyàn lára. Orí elérú lérú tọ̀, orí ẹlẹ́bọlẹ́bọ ń padà sí. Gbogbo ọ̀fàkọfà tí ń bẹ lára yín látòní lọ kó padà síbi títí ń bọ̀. Á dára fún yín o, àjò yín ṣe o, ẹ ò ní tẹ́ o, ẹ ò ní tí o, ẹ ò ní fi ẹ ní padà di ìtàn burúkú lé ayé o, àjùṣe fún yín o. Tọ́ ilé ìṣeré nìyẹn. Abọ́ sórí sugar. Because usually when we use sugar, if we can't find sugar, we can just use honey because they practically perform the same function. Or because we can see both, it's never too much to use both. Ayé yín á dùn àní gbọ̀ngbọ̀n ńlá tó ní. Ìwọ Ọlọ́run ṣọlá, ọmọ látòní lọ, ọmọdé rí ọṣẹ́ olóore o, àgbà rí ọṣẹ́ ọpẹ̀lẹ́ o, obìnrin rí ọṣẹ́ olóore o, ọkùnrin rí ọṣẹ́ olóore o. Anywhere you step, may you be favoured all around. Èèrà ń bo ṣúgà ní kiri ó bòyìn látòní lọ. Alẹ́ èèrà ń bo ṣúgà ní kóríire ó bòyìn látòní lọ. Èèrà ń bo ṣúgà ní káǹfààní ó bòyìn látòní lọ. Èèrà ń bo ṣúgà ní kẹ́mi gígùn ó bòyìn látòní lọ. Ẹ̀rín ó padà máa bòyìn látòní lọ. Èrè ó bòyìn látòní lọ. Àṣírí bíbò wà di tiyín látòní lọ. Ẹ ò ní tẹ́ o, ẹ ò ní tí o, wọn ò ní fọwọ́ rọ́ yín sẹ́yìn o. Ìràwọ̀ yín tó ń tàn yóò ní padà wọ̀ ni o. Àbáwá rẹ̀ ni tó sọ pé mo fẹ́ kí ilé ayé tí ń dùn yóò padà di korò, kí korò má kúrò ní etí wọn. Kí korò má kúrò ní etí wọn. Kí korò má kúrò ní etí wọn. Bẹ́ẹ̀ bá ti porí èèyàn níbi gbogbo ẹnikẹ́ni tí bá ń dúró sínú òkùnkùn tàbí sínú ọ̀lẹ́ yín, òkùnkùn má kúrò ní ayé. Ayé ó dára fún yín o, kò yẹ yín kalẹ̀ o. Ẹ ò ní ṣorí gbé ní ayé o. Àtẹ̀yìn àti gbogbo nǹkan tó jáde lára yín pátápátá àdídùn dídùn dídùn báyìí ni ó mọ̀ jẹ́ tí ó yá ẹ̀mú láńbẹ̀. So most part of African spirituality as performed by the Western people 3 times, performed by the Western people of African people is mainly decree, positive decree in believing or in confidence that whatever we say comes to reality. So we understand that we are creator of our reality, and so we use our mouth to create the kind of reality that we are looking for. So we use all these elements of nature to speak to our destiny and our future. But it's on your more. Àdídùn rèé. You see that the most prevalent part of what we are using for you are sweet things. Gbogbo ayé tó ti ní korò, yálà níbí ni àgbà àwọn tí ń wò wá lé kó bẹ̀rẹ̀ sí máa ládùn. Kó bẹ̀rẹ̀ sí máa ládùn. Ayé yín á ládùn. Ayé yín á lóyin o. Ẹ ò ní báráyé fọwọ́ tí o. Ẹ ò ní kíkà àbámọ̀ bẹ́nu o. Mo tún padà sọ pé ẹ̀ ní dòbu o. Àmọ́ ẹ nílé sọ̀rọ̀ èèyàn lẹ́yìn látòní. Torí pé irú iṣẹ́ tá à ń ṣe fún yín bẹ́ẹ̀ bá ń ṣe tẹ́ ẹ sì ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn àbí tẹ́ ń wá kiri ta ẹlòmíì ó lè má ṣiṣẹ́. So it is your own duty to constantly ensure that you look for the good of others, because what you put out is what you get in as from today. May you have the courage and the reminder to always and nígbà tí wọ́n sọ̀tàn rẹ̀ fún wa, àádùn ò fẹ́ kàn ní kò fẹ́ kàn jẹ́ nǹkan tó dùn tẹ́lẹ̀. Ìgbà tá àádùn lọ lè dífá lọ́wọ́ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà sọ pé
káyé tó kan kó padà lè láàdùn, kádìídùn ò fi epo kó fi kún gbogbo ohun tí bá ń ṣe. Torí àádùn yìí tó bá jẹ́ pé ẹ fún ẹnìkan powder ẹnìkan lẹ mú sí ẹnu, ẹ̀rí kó máa choke yín, ó lè suffocate yín. Ọ̀rúnmìlà ló wá sọ fún àádùn pé kó máa bépo ṣọ̀rẹ́. Epo tí bá ń ṣọ̀rẹ́ tí èèyàn bá tako sálà yóò padà di nǹkan burúkú, àmọ́ tí epo bá ń bá àádùn ṣọ̀rẹ́ yóò padà di nǹkan tó dáa. Látòní lọ gbogbo nǹkan tí ò dáa láyé yín kó padà di dídá o. Káyé dàbí àádùn, bí ọba ń kómọ kí wọ́n pè yín, bí ọba ń ṣílé kí wọ́n pè yín, bí ọba ń ṣe ìwúre kí wọ́n pè yín, bí ọba ń ṣe ohun tó dáa nílé ayé kí wọ́n máa pè yín sí o. Ibi tí wọ́n bá ti ń ṣaburú orúkọ yín má bà wọ́n nípìn bẹ́ẹ̀ o. Ibi tí bí bá ti ń bẹ kẹ́yìn má bà wọ́n nípìn bẹ́ẹ̀ o. Àtẹ̀yìn àtọmọ, àtẹ̀yìn àtàwọn tí ń fẹ́ ti yín kẹ́ ẹ má bà wọ́n nípìn inú ẹ o. Ẹ ò ní ṣúra rìn fẹsẹ̀ sí látòní lọ. Ẹ ò ní rógun alákòóbá o. Ẹ ò ní rógun alágbèédá o. Ẹ ò ní rógun elénìí o. Ẹ ò ní padà jẹ́lẹ̀ nípè láìpẹ́ ọjọ́ o. Ẹ fọwọ́ pa ẹrú, ẹ fi èrìgì jóbi, ẹ pẹ̀ ń lé ayé bí Aláàfin ọ̀gbọ́gbọ́n di ewó. Á dára fún yín o. Orí bíbọ́ gbọ́dọ̀ jẹ́ ní tẹ́ ẹ máa ṣe lóòrèkóòrè. Tára bá ti fún yín kẹ́ bọ orí yín. Kò sígbà tẹ́ ẹ bá fẹ́ bọ orí yín, àádùn yìí ẹ rí dájú pé ẹ ní ilé all the time. Bí èèyàn bá wá kí yín ẹ fún wọn jẹ, ẹ̀yin náà ẹ jẹ ń bẹ̀. Ẹnikẹ́ni tí bá ń fa àádùn yín sẹ́nu, dídùn dídùn báyìí lọ́sàn ń so, yóò mọ̀ dùn fún wọn náà. Ẹ lè ra àádùn kẹ́ fáwọn ọmọ kéékèèké kí wọ́n jẹ, bínú wọn bá ti ń dùn tí ń jẹ, èrè ó mọ̀ bá yín. Àgbá ìsìnkí wọn fún yín o. We are just provoking a blessing from them. Gbogbo ẹnikẹ́ni tẹ́ bá sì ní ipá láti ṣèrànlọ́wọ́ fún, ẹ rí dájú pé ẹ ṣe oore tí yín fún wọn. Ẹ wá gbọ́ látòní lọ ẹ má yá àyàn lówó o. Ó jẹ́ 500 naira lẹ́ní, tí ẹ mọ̀ pé tí yàn bá dá padà ẹ ní ẹ̀rọ àmúlé lọ́wọ́ kẹ́ni kó máa lọ. Ṣùgbọ́n pé mo já ẹ lówó yìí ni mò ń retí ẹ padà, nítorí pé bẹ́ẹ̀ bá kọtí ìgbọ̀n yìí sí ọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n á máa lé pa kádàrá, wọ́n á máa wá bí wọ́n ti gùn lẹ́sẹ̀ kiri o. Ọ̀pọ̀lọpọ̀ orí ló wà tó jẹ́ wípé àwọn ni wọ́n ń gbẹ́ kòtò ikú fúnra wọn. Bá a fẹ́ ṣoore kò túmọ̀ sí pé ká ṣe gbogbo oore. Oore kan ń bẹ tó jẹ́ pé ibi ni fẹ́ni tí ń ṣe. Ẹ má yá àyàn lówó o. Mi ò fẹ́ mọ bẹ́ni náà ṣe close mọ́ yín tó. Ẹ má yá àyàn lówó. Á dára fún yín o. Ayé yín kalẹ̀ o. Àti bí a fi adùn sẹ́nu àti bá a gbóòórùn adùn, dídùn dídùn báyìí làádùn fún ni. Ayé yín ó mọ̀ ní òórùn adùn látòní. Ibikíbi tẹ́ ẹ bá dé, kádùn ọmọ tara yín wù sára àwọn èèyàn. Àtoríwé àti tútù kí wọ́n máa rí dídùn dídùn lára yín. May people love you to associate with you. May they love you to be identified with you. May they always ask you, how may I help you? And may they be of help to you indeed. Gbogbo ìkórè alẹ́ ayé yín tàtẹ̀yìn wá ó ti dàbí ẹ̀yìn tó gún sísọ lónìí. Aṣọdúnmọ́dún báyìí ní ìṣàwọ̀ aṣọdúnmọ́dún o. Aṣoṣùmọ́ṣù báyìí ní ìṣàwọ̀ aṣoṣùmọ́ṣù o. Látòní lọ ọdọọdún la máa rógbó yín o. Ọdọọdún la máa róbì yín o. Ọdọọdún la máa ráwùsá yín o. Ẹ ò ní bára yín fọwọ́ tì o. Àjò àìrè má bọ ẹni bá wọn lọ. Látòní lọ ẹ ní tàjò gbèsè àjò. Ẹ múnú ẹ̀kẹ́ jẹ́. Ti gbàgbé powder kan fi ń ṣe kí ní àgbẹ̀ òyìnbó ẹ̀ ti sápá mi lórí. Tastes really nice and beautiful. You need to taste it. For those who are coming for our New Year festival,
It will be made available for you. You should have a taste of adun. I'm tired of using English word to qualify most of these things. So it is simply called adun. If you have, mm. So this is palm oil, and the purpose of palm oil is to avoid rust, and it's to also give color to anything. Your life be filled with beautiful colors. Káyé yín ó rẹwà, káyé yín ó dùn wò, káyé yín ó dùn gbọ́, káyé yín ó dùn rí, káyé yín ò ní dógun o. Ọmọ aráyé ò ní dá yín dúró sójú kan bí omi adágún o. Ẹ ò ní rí àárín padà sẹ́yìn o. Látòní lọ, gbogbo ẹni tí bá ń pé kí ti yóò bàjẹ́, kí bàjẹ́ ó máa dé bá wọn, kí dáradára ó máa ṣẹlẹ̀ sẹ́yìn. Látòní lọ, gbogbo ẹni tí bá ń pé ọ̀nà ibo lẹ fẹ́ gbé gbà, kẹ́ ẹ tún gbé gbá wájú wọn kọjá, kẹ́ ẹ tún kọjá síwájú wọn dáadáa. May your life never suffer any form of rust. Every friction in your life, may it receive lubrication as from today. Bàbá kò sì ní máa jẹ́ kí irin ó mọ̀ jẹ, ayé yín ò ní jẹ o. Ẹ ò ní rárùn jẹjẹrẹ ara o. Ẹ ò ní rárùn jẹjẹrẹ owó o. Ẹ ní rárùn jẹjẹrẹ àlàáfíà o. Ẹ ní rárùn jẹjẹrẹ ọmọ o. May you not suffer cancerous attack in your body. May you not suffer cancerous attack in your finance. May you not suffer cancerous attack amongst your children. Á dára fún wa. Ayé wa kalẹ̀. A ò ní fojú sunkún ọmọ o. A ò ní fojú sunkún ọmọ o. A ò ní fojú sunkún ọmọ o. Àwọn ọmọ tó yẹ kí wọ́n dá ẹ̀pẹ̀ lé wa lórí lọ́jọ́ ogbó, wọn ò ní síwájú wa rè wálé àṣẹ o. So we use this medium to decree to the life of everyone suffering from any form of terminal disease. May your healing come quickly as from today. And the right type of oil be applied to where it ought in your life, and may you regain your happiness, your health back in your life. Ní rárùn jẹjẹrẹ ara o. Jẹjẹrẹ ara lójú ara obìnrin, jẹjẹrẹ ara níbi ọmú obìnrin, ẹ ò ní rárùn ẹ o. Gbogbo àgọ́ ara yín pátápátá, jẹjẹrẹ kúrò láyé yín. Jẹjẹrẹ jìnnà sí ẹgbórí yín súnmọ́ bí. Ẹ ní rárùn jẹjẹrẹ o. Ìyàwó àkọ́kọ́ kì í rárùn owó. Òkèlè àkọ́bù kì í rárùn ọbẹ̀. Ẹ ní rárùn jẹjẹrẹ o. Ẹ ní rárùn jẹjẹrẹ o. Ẹ ní rárùn jẹjẹrẹ. Tẹ́ ẹ bá sùn, tẹ́ ẹ bá lálàá, ó yẹ jẹun ọ̀sán tí tẹ́ bá ti jí láàárọ̀ kùtù, àbí tẹ́ bá ṣe jí, ẹ lá epo, ẹ lè bí 1 tablespoon. Ẹ fi yòókù kẹ́ fi sá orí yín báyìí. Ẹ tó sùn padà. Ẹ tó sùn padà. Àwọn olóúnjẹ òru ò ní fún yín jẹ ń bẹ̀ o. Àwọn olóúnjẹ òru ò ní fún yín jẹ ń bẹ̀ o. Ó yá. As much tẹ́ bá lè làánú ẹ̀ náà ní kẹ́ máa là. Ṣẹ̀rí eléyìí pàápàá jùlọ tá a fi ṣiṣẹ́ yìí, ẹ wá ibì kan dà sí, àbí kẹ́ dà mọ́ ẹ̀yẹn, tẹ́ bá lè gbé lọ kẹ́ gbé lọ. Òun ni a máa lò. Tó ṣe wá wà yìí, tí n bá pé ká bọ èṣù, torí agbẹjọ́rò lèṣù. Tọ́mọ aráyé bá fẹ́ ṣe èèyàn bíbí, wọ́n á kọ́kọ́ fẹjọ́ èèyàn sùn èṣù. Èṣù dẹ̀ dàbí Nigerian police force ni, ẹni tó kọ́ mẹ́jọ wá ló ń jàre, àfi tó bá lọ rojọ́ tiẹ̀ náà. Torí ẹ̀ ló ṣe pé bí àwọn ìyàwó tí wọ́n bá ń bá yàn fà, á máa pé kán jèbù rẹ̀ àwọn olùgbẹ́bẹ̀, èṣù là fi sáàrin babaláwo àti àwọn ìyá. Wọ́n bá rojú ẹ̀ fún wọn níbi tí wọ́n ṣe ẹ̀mí,
àwa lọ rojú ẹ̀ fún wọn níre sòfà tó jẹ̀bi wọn fi yàn lẹ̀ wá bá pé ká gbéṣù kalẹ̀ àbọ̀ o we are only activating the energy of equity ṣùgbọ́n kígbà tó bá ti tó tí mo bá ní kẹ́ ṣe gbá báyìí epo ilẹ̀ máa ta sórí òkúta iṣu yẹn díẹ̀ ẹ má dẹ̀ gbàgbé tẹ́ bá lálà ẹ ṣe máa ṣùgbọ́n epo yẹn ò ń ṣe pé tẹ́ máa lọ máa ṣe bẹ́ẹ̀ o ẹ má bọ̀ o ẹ má forí balẹ̀ fún o akọ̀tì sanctify ẹ̀ fún purpose yẹn abárẹ́ nìkan tó ń ṣàìsàn kan àbí tí nǹkan kan rìn lágọ̀ọ́ ara yín bọ́kì ẹ lè fi pa kò ń ṣe ànántí ọ́ìlì o ẹ má gbàgbé ẹgbẹ́ yẹn sápá bẹ́ẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ àbóṣán àtọ̀gẹ̀dẹ̀ àgbagbà wọ́n ní bá a ti wáyé páàrí láàrin ṣùgbọ́n ayé lè pa kádàrá dà wọ́n tún lè fọwọ́ àgọ́ sẹ́yìn àwa ní babaláwo tó ṣàfẹ́rẹ̀ ìfáná òun ló ṣàrìnà kò fàdíyẹ ọ̀pọ̀lọpọ̀ mọ̀túmọ̀ tí mo sọ ìgbìyànjú áyán ni wípé kóun yan fanda lójú adìyẹ kó má rohùn kóun sáré lọ kóun sáré bọ̀ farafara ọjọ́ kan ó wá lọ bá babaláwo pé babaláwo mo fẹ́ máa lọ kí n máa bọ̀ torí fín báyìí ládìyẹ ń tó pé mọ́ gbọ́ babaláwo wa ní kò séwu màá ṣògùn ẹ̀ fún ẹ oògùn yìí rèé àfẹ́rí ló ń pè fúrim tó bá sáré lọ fúrim tó bá sáré bọ̀ wọn ò ní rí ẹ ó ti ń lo oògùn yìí ó ti ń lò adìyẹ dẹ̀ láì kó máa jẹ áyán bá ti rí akọ adìyẹ ò pé bí máa pa mọ́ lòun náà bá lọ sọ́dọ̀ babaláwo pé babaláwo ọ̀rọ̀ ayé mi ń sú mi mi máa rí jẹ mi rè mu gbogbo àwọn kan tí máa ń rí jẹ tẹ́lẹ̀ kò wá sí mọ́ babaláwo ní à bóyá wọ́n ti ń ṣàfẹ́ẹ̀rí fún wọn màá wá ṣàrìnàkò fún wọn náà àrìnàkò túmọ̀ sí pé ibikíbi tó o bá lọ kó máa ṣàrìnkò babaláwo ṣògùn àfẹ́ẹ̀rí fáyán ó wá ṣe tàrìnàkò fádìyẹ problem wa bẹ̀rẹ̀ so ibi tẹ́nìkan dé sí lẹ́nìkan tí mo bọ́ ṣe jù báyé bá lọ́wọ́ lọ́rọ̀ èèyàn ìyẹn tó yẹ kó fọdún mẹ́wàá kó jọ á máa lo bí ọgbọ̀n ọdún á máa wò pé báwo lòun ò ṣe mọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé láti kékeré báyìí ní problem yìí ti bẹ̀rẹ̀ àní kú sórí mo ṣe o àní kú sórí mo jìyà o ìtumọ̀ eléyìí ni wípé láti ìgbà èwe wa débi tá a dé dúró yìí gbogbo ibi tá a ti ṣe sí wa ọ̀gẹ̀dẹ̀ kéékèèké ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ó túmọ̀ sí ìgbé ayé wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ débi tá a wà ilé wa mú ọ̀gẹ̀dẹ̀ mẹ́ta yìí ẹ fi sa orí yín gbogbo nǹkan pátápátá tẹ́ ẹ fẹ́ gbogbo nǹkan tẹ́ ẹ rò bá yín fínra ẹ máa sọ sí ọwọ́ òsì ẹ máa gbà lọ́wọ́ ẹ máa sọ sí mi ò fẹ́ báyìí mi ò fẹ́ báyìí mi ò fẹ́ báyìí mi ò fẹ́ báyìí so right now she's going to be making the decree of the things she doesn't want in her life so we are ẹ take time àṣẹ o so people watching you can help us be saying àṣẹ so right now she's making a decree and repelling everything she doesn't want. Everything she doesn't want, she's repelling them. She's repelling them. You also can begin to make decree of the things you don't want. If you don't have this kind of banana, go ahead and pick some water. Take some water and speak to it. Don't drink the water, please. Don't drink that particular water. Take some water in a cup. Everything you don't want to experience, all the things you've been struggling with, begin to repel it, begin to remove it. Take the water like this in a cup or whatever and use it to be touching the forehead. I don't want this, I don't want that, I don't want this, I don't want that, I don't want this, I don't want that, I don't want this. Ikú òjijì èmi ò fẹ́ o, ikú àìpọ́jọ́ èmi ò fẹ́ o, ìgbé ayé asán èmi ò fẹ́ o, àrìnfẹsẹ̀ sí èmi ò fẹ́ o, àṣedànù èmi ò fẹ́ o, àṣeèrí èmi ò fẹ́ o, àrùn jẹjẹrẹ èmi ò fẹ́ o, àrùn tí ń gbé ní sọ́lẹ̀ ọjọ́ ogbó èmi ò fẹ́ o, ikú ọmọ èmi ò fẹ́ o, ikú aya èmi ò fẹ́ o, ikú ọkọ èmi ò fẹ́ o,
láti ẹni lọ wọn ò fẹ́ kí n tálákà o, kí n má gbénú ìṣẹ́ máa pín tán rọ o, wọn ò fẹ́ àrífẹsẹ̀ sí o, wọn ò fẹ́ àpúrọ́mọ́ ní tako ní o, alákòóbá ẹ̀mí ò fẹ́ o, kí n má ṣẹni tí ò yẹ kí n ṣe o. Gbogbo àwọn kan báwọn, the things you don't want, repel it, repel it, repel it, repel it. Ìṣẹ̀dá ń gbọ́, àti wáyé ọjọ́ ń gbọ́, àti wọ ọjọ́ ń gbọ́ lórí fún ọ̀bọ̀ tí ń sọ àṣẹ o, àṣẹ rí bẹ́ẹ̀, àṣẹ. So, right hand you use your left hand, and the things we can't eat this. The water you use there, just go outside right now and throw them away, throw them away. So, látòní lọ àwọn oníbàárà yìí fọwọ́ tì mọ́, látòní lọ àwọn ìwáyé asán mọ́, látòní lọ àwọn oníṣìyàn mọ́. A ò ní torí nǹkan tí ó tó nǹkan wọ gbà ẹ̀wọ̀n lọ. A ò ní fọjọ́ ogbó tàràkà o. A ò ní fọjọ́ ogbó tàràkà o. A ò wá ní fi ewu orí, a ò ní fi ṣerú o. A ò ní gbọ́mọ sí o. A ò ní gbáya sí o. A ò ní gbọ́kọ sí o. A ò ní dolówó àná. A ò ní dolówó àná. I used to be rich, will not be your portion. I used to be healthy, will not be your portion. I used to be sane, will not be your portion. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà rèé, kí la fẹ́ báyìí? Wọ́n ní bí iná bá kú afẹ́rúbojú, ọ̀gẹ̀dẹ̀ á kú fọmọ ẹ̀ rọ́pò. Àdí á fún ọ̀gẹ̀dẹ̀ nígbà tí ń fi ojú tí fi ń ṣògbèrè ẹkún. Ó ń sunkún àìrọ́mọbí, ó ń sunkún àìrówó lọ́wọ́, ó ń sunkún àìlọ́kọ, ó ń sunkún àìláya, ó ń sunkún àìjẹ́ èèyàn láyé, ó ń sunkún wípé gbogbo ìlàkàkà àti ìgbìyànjú òun kò já mọ́ kankan. A sọ fọ́gẹ̀dẹ̀ pé odò ní gbogbo ọ̀gẹ̀dẹ̀, tó lọ́gẹ̀dẹ̀ gbódò ó yàgàn. Ẹ ò ní yàgàn owó, ẹ ò ní yàgàn ọmọ ju o. Ọba wa dọjọ́ wájú tẹ́ ẹ fẹ́ fọkàn balẹ̀, ẹ lọ lè kọ́lé síbi tómi ń gbà kọjá. Kò ṣe torí wípé ẹ̀ ń wá agbára fún agbára, ṣùgbọ́n kẹ́mi lè gùn. Bẹ́ẹ̀ bá sì láyé ẹ̀ ń sìn, kẹ́sàárẹ̀ wípé ẹ̀ ń fojú ba omi tó ń sàn fúnra rẹ̀. Ó yẹ nǹkan láàrin ọ̀sẹ̀, torí ẹ̀mí gígùn yín, ìlọsíwájú yín, ó wà nípa kẹ́ ẹ máa gbòòrò omi, kẹ́ ẹ máa gbòòrò. Àtọ́gẹ̀dẹ̀ tí ń gbódò, ó ti ń fọmọ rọ́pò, gbogbo iṣẹ́ rẹ̀ tẹ́ sílẹ̀, gbogbo ọmọ tó jáde látara yín, wọ́n wá ká lọ́jọ́ iwájú. Wọ́n ní bí iná bá kú á fún olùbòjú, bọ́gẹ̀dẹ̀ bá kú á fún ọmọ rọ́pò. Ní báyìí kọ́ lẹ máa kú o, àmọ́ ń wo bá yá láti lọ sí ìwàlẹ̀ àṣà. Ọmọ tẹ́ ẹ bí yóò jẹ́ èèkàn. Á dirú àdìgbà o. Á dọ̀pọ̀lọpọ̀ mọ́ yín lọ́wọ́. Ẹ wà nítorí ẹ̀sùn fún ọjọ́ kan. Ẹ ò nítorí ẹ̀ faragbá wẹ́ o. Gbogbo nǹkan pátápátá tẹ́ ẹ ti fojú bà láì dá, ọmọ òun ò ní fojú bà o. Gbogbo nǹkan pátápátá tẹ́ ẹ lérò ní dáadáa pé kẹ́ fojú bà,
àtẹ̀yìn àti ẹ bẹ̀rẹ̀ sí máa fojú bà láìpẹ́ àṣẹ èyí tó jù bẹ́ẹ̀ lọ nínú ọmọ fojú bà àṣẹ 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 ìyàwó obìnrin gbé yín dé o àṣẹ ẹ̀sìn ìyàwó obìnrin sì yá àṣẹ àtẹ̀yìn àtọmọ àṣẹ ọwọ́ ọ̀tún lẹ fi máa gba ilé ẹ wá máa sọ àwọn nǹkan tẹ́ fẹ́ ẹ máa sọ sí so you can pick water from anywhere also and begin to see what you want to the water using it to touch your forehead. I just want peace of mind. Peace of mind comes in different perspectives. If you have enough money to spend, if you have enough health, that's peace of mind. Longevity brings about peace of mind. Kó ṣòwò kó jèrè o, kó bóde pàdé o. Kó máa ti inú owó mọ́wó o, kó máa ti inú ọlá mọ́rọ̀. Kó máa ti pele ògo kan sí pé kó máa dé pele míì. Eré bá ń bẹ wájú kú rìn bá bí bá ń bẹ lẹ́yìn kan padà mú. Àtọ̀tún àtòsí lẹ́yẹlé fi ń kórè wọ̀lú. Tòrá gbé tí ń gbére pàdé olókun. Kó mọ́ gbére pàdé wọn lọ́sàmọ́. Ilé mi àti yín ni kí wọ́n máa gbére wọ̀. Orídẹrẹ́ agbére pàdé wọn níwò kó fara ìwólẹ̀. Kó máa gbére fáyé sílé tiwa o. Orí gbígbẹ nílẹ̀ yìí, orí tútù nílẹ̀ yìí, kán fẹnu wá ṣàṣẹ kí wọ́n máa gbére tí wọ́n wá sọ́dọ̀ wa. Nílà oòrùn, níwọ̀ oòrùn, ní gúúsù, lárẹ̀wá, kórí ó ṣáà máa wọ́tọ̀ wá. Ọ̀gẹ̀rẹ̀ báyìí làgbẹ̀ ń wọ́tọ̀ kọ́ ẹ̀ lẹ́yìn tọ́kọ́ ẹ̀ lẹ́yìn. Kówó máa wọ́tọ̀ wá, kálàáfíà máa wọ́tọ̀ wá. Àìkú baálẹ̀ ọrọ̀ máa wọ́tọ̀ wá. Ọ̀gẹ̀rẹ̀ làgbẹ̀ ń wọ́tọ̀ kọ́ ẹ̀ lẹ́yìn. Ìdùnnú, ayọ̀ kọ́ máa wọ́tọ̀ wá o. Ọ̀gẹ̀rẹ̀ làgbẹ̀ ń wọ́tọ̀ kọ́ ẹ̀ lẹ́yìn látòní lọ o. Ìfọ̀kànbalẹ̀ kọ́ máa wọ́tọ̀ wá. Ìdáǹdè ara kó máa wọ́tọ̀ wá. Ìdí pépé àlàáfíà kọ́ máa wọ́tọ̀ wá. Ọ̀gẹ̀rẹ̀ báyìí làgbẹ̀ ń wọ́tọ̀ kọ́ ẹ̀ lẹ́yìn. Gbogbo ohun tó jẹ́ dùn ẹ̀kan wa ní rere kọ́ máa wọ́tọ̀ wá. Torí bá a bá dami sórí abẹ́sẹ̀ wá, kiri gbogbo mọ́ bá wa wá o, kó mọ́ bá wa wá. Iwájú iwájú báyìí lọ̀pá ẹ̀bìtì ń ré sí, omi ìṣàn kó bojú ẹ̀yìn. Ire tiwa ò ní padà bojú ẹ̀yìn mọ́. A ò ní ṣorí gbé o. A ò ní ṣàṣetì ilé ayé o. Àṣẹ o. Àṣẹ kò rí bẹ́ẹ̀. All right, so you can drink that particular water. You know, the previous one you had to throw it away, but this one you had to drink it. So, ẹ̀kọ́ gidi ẹ̀jẹ̀ inú ẹ̀ náà. Or what? This one is edible. Kádàgbà kádògbò, ká fọwọ́ pewú, ká fèrè díjóbi o. Ká má dàgbà ìyálé ayé o. Kágbà wa ó má di àgbà tó ráre o. Kí ìlera wa ó má padà di ìnira fáwọn ọmọ tá a bí o. Ọpọlọ wa ó má jọba lárúgbó ọjọ́. So we speak to you and we say, may your memory be revived. Àrùn tí ń ṣe ni lọ́jọ́ ogbó kó má ṣe wá o. Ká wúlò fọmọdé, ká wúlò fàgbà o. Iṣan ara, ẹ̀jẹ̀ ara, ríkèríkè gbogbo ara wa kó má di àgbàná fún wa lọ́jọ́ ogbó o. Kò sáǹfààní ogbó tá a dì tó wá táwa dogbó ìyà tá a bẹ̀ sí ní àwọn ọmọ lára. Káwa ó fàlàfíà ló gbà o. Kígbà ó má lò wá o. Káyé ó má jẹ wá ká ṣayé o.
So we are nearing the end of the whole. This is cartridge which we are using, and the most important part is this part, which is the edge. Orílẹ̀-èdè fi ń labú, káwa labú ayé já. Ọmọ ẹranko àforílàjùjá, àforílàjù ayé já o. Àkóbá àdábá káwọ́ má bá wọn ní ìpínlẹ̀ o. Kórí wá dorí àpérè, kó di àtété nìran látòní lọ. Kórí wá dorí adé, táwọn wárí rè fún. Kórí tí wá dorí ìjòyè, tí gbogbo tẹrú tọmọ tí wọ́n ń bọ̀wọ̀ fún. Kórí wá di nǹkan láwùjọ gbogbo ayé. Ká má ṣorí gbé o, ká má ṣorí burúkú o. Kórí inú wa kó má bà tòde wa jẹ́ o. Kórí ó má padà wá takò wá o. Kórí wọ́n má ṣe lẹ́yìn ní wa o. So ká tó ṣe léyìí, ẹ láti jọ̀wọ́ gbogbo àwọn tó bá tàpá sí orí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ láti dáríjì wọn. Ẹ láti dáríjì wọn. So I'm talking to her about forgiveness, the need for it, so this can be active. Ẹja jayé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ lẹ ti tẹ̀ mọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ ti ṣẹ̀. Kẹ́ bá lè rí dáríjì tí wọn, ẹ gbọ́dọ̀ dáríjì àwọn tó ṣẹ̀ yín. Kẹ́ fi yá wọn, kẹ́ lè rọ́nà lọ. Ṣé bá ṣe? Nítorí pé ó yẹ ká continue straight ní tí ìbá fún yín wọ́n ní, ó lè dàbí ìgbà tó yẹ pé a kàn waste time ara wa nígbà. Ìdáríjì ló lóhun gbogbo. Bẹ́ bá ṣe jọ̀wọ́ wọn kúrò nínú ọkàn yín, ẹ ra yípadà. Ìyẹn ò wá túmọ̀ sí pé àwọn èèyàn tí wá níṣẹ̀yìn lọ́jọ́ iwájú àmọ́ ẹ máa dáríjì wọn sílẹ̀. And you can also protect your own heart. You just protect your heart. Ni mo ṣe ní pé ọ̀pọ̀ yíyá ni lówó kẹ́mu kúrò. Tó bá ṣe é ṣe bẹ́ẹ̀ bá fẹ́ bá yàn ṣòwò papọ̀, bẹ́ẹ̀ bá ní wà níbẹ̀ láti monitor ẹ̀ ẹ̀dọ́wọ́ yín mú. Torí pé wọ́n á máa lépa yín nígbà tó bá yá. Bí èèyàn bá sì fẹ́ rìnrìn àjò ọjọ́ mẹ́ta, tó kọ́kọ́ lọ sígbà tó lọ sáwò, ó lè dọ́gbọ̀n ọjọ́ mọ́. Ẹ wá gbé orí yín wá torí àárín orí yín ni màá fi lè ṣe. Àwọn nǹkan tí ẹ fẹ́ kó rí ó wá ṣe fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ní máa sọ. Àṣẹ o, kó rí bẹ́ẹ̀ o. Kó rí inú má bà tòde jẹ́ o. Kó rí ó má takò wá o. Ọjọ́ wọn bá ń pín re ká má padà ajẹni tí ó mọ pàdánù rẹ̀. Ọjọ́ fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń ṣàwò kiri, wọ́n ní kí làbá bọ̀, ètùtù wo làbá ṣe, kádìyẹ wa ó lè máa dòpò ìmọ̀ bọ̀ ní fíní. Àwọn ọmọ awó gbẹ́nu sókè mọ̀ pé orí làbá bọ̀, a ò bá fò ṣálẹ̀. Nítorí ìgbà tó rí ń gbé ní ibo lòrìṣà wà, kórí wá gbé wa látòní lọ. Kórí gbé wa níjà kó má kojú ìjà sí wa o. Kórí tì wá lẹ́yìn kó má tì wá lójú o. Kórí tare fún wa kó má takò wá. Èròǹgbà wa ní rere kó má padà di ìbànújẹ́ o. Ká má kábàámọ̀ èyí tá a ṣe lónìí. Àwọn àtìká lára wa tá a péjọ pé ká bá yín ṣàṣẹ sí gbogbo àwọn ìwúre yín, ká má kábàámọ̀ o. Kórí wa má takò wá o. Ká má rogun elénìní o. Àwọn àpòrọ́ mọ́ni tako ni kí wọ́n má retí wa rò. Àwọn alátakò èèmọ̀ kí
kan má fẹ́ mọ̀mọ́ wa o. àṣẹ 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 Èdùmàrè. Ebi wọn bá ti ń pínre kórí wa má ṣàlàyé gbẹ́sẹ̀ wa débẹ̀. àṣẹ Ibi bí bá ti ń ṣẹlẹ̀ kórí wa má darí wa síbẹ̀. àṣẹ Ọjọ́ ibi bá ń parí ká má sí ilé, ọjọ́ ibi bá ń pọ̀nà ká má sí ń bẹ̀. àṣẹ Ọjọ́ bá ń ṣàṣedànù ká má rówó ṣe o. àṣẹ àṣẹ Ọjọ́ bá ń ṣàṣe èrè ká má rówó ṣe o. àṣẹ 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 Èdùmàrè. Orí burúkú ló gba 10 kọ́bọ̀ ká má rówó rà o. àṣẹ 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 Oríire wa gba $1 million kówó rẹ̀ mọ̀ mọ́ wa o. àṣẹ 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 Ànító àníṣẹ́kù ní látòní lọ o. àṣẹ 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 Èdùmàrè. Adíá fún àwọn ẹgbà ẹrún mọ́lẹ̀. Nígbà Èdùmàrè pé àkọsẹ̀jáyé oníkálukú, wọ́n ní orí ni ká bọ́ o, a ò bá fògùn lẹ̀. àṣẹ àṣẹ Kẹ́yìn pàápàá dé kan ẹ̀dá látòní lọ. àṣẹ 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 Èdùmàrè. Kí ìṣẹ̀dá ó má fi retí yín ṣàpínlẹ̀ o. àṣẹ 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 Èdùmàrè. Káyé ó má burú jáì fún yín o. àṣẹ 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 Èdùmàrè. Kẹ́ má padà wojú ọ̀run òréré kẹ́ ẹ béèrè pé kí ni mo wálé ayé fún o. àṣẹ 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 Èdùmàrè. Kórí tí ń síbi tẹ́sẹ̀ yín ó gbé yín débi rẹ̀. àṣẹ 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 Èdùmàrè. Ẹ ò ní rìnnà pàdé eléyìí ni o. àṣẹ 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 Èdùmàrè. Ìlànà àwọn alálẹ̀ yóò gbé yín o. àṣẹ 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 Èdùmàrè. Ìlà àwọn ẹgbà ẹrúnmọ̀ ló gbé yín o. àṣẹ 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 Èdùmàrè. Á dára fún yín, ayé yín kalẹ̀ o. àṣẹ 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 Èdùmàrè. Wọ́n ní agbe ní dún waríwarí, àdógò ní dún wàrúwàrú. Àṣẹ́mọ̀gá máa dún màpáyé òkè ìjàfẹ́. Adíá fún ẹ̀mí tí ń ṣọmọ lọ́rìnrìn ní. Báyé bá mú ọ lápá, wọ́n máa bọ́ látòní lọ. Ìwọ Ọlọ́run ṣọlá kò bọ́ lọ́wọ́ ayé lónìí. àṣẹ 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 Èdùmàrè. Báyé bá mú ọ lẹ́sẹ̀ wọn á ju padà látòní lọ. Ìwọ Ọlọ́run ṣọlá kò bọ́ lọ́wọ́ ayé lónìí o. àṣẹ àṣẹ. Ṣùgbọ́n wọ́n ní bẹ́yọ̀dí bá mú ọ lóhùn àdùnrán láti kò sẹ́ni tí ń gbóhùn kàkà kí ó bá lẹ́nu. Kò sẹ́ni tí ń pa òun mọ́ ẹyẹ oko lẹ́nu. Ọmọ aráyò ní pa òun mọ́ wọ Ọlọ́run ṣọlá lẹ́nu látòní àṣẹ lọ. àṣẹ àṣẹ. Bó bá ń gbé ọwọ́ yóò ṣe pé o. àṣẹ Bó bá ń gbẹ́sẹ̀ yóò ṣe pé o. àṣẹ Bó bá lanu kó tó àṣẹ ni ó mọ̀ jáde láti àṣẹ ẹnu rẹ̀. àṣẹ àṣẹ Orí awobìnrin gbé ọdẹ, àṣẹ ẹsẹ̀ awobìnrin sùn yá. àṣẹ àṣẹ Àtiwọ́ àtọmọ àtàwọn tí wọ́n fẹ́ràn rẹ̀ sí rere. Ayé á dára fún yín. àṣẹ Ẹ ò ní ṣàṣetì o. àṣẹ Ẹ ò ní báyé fọwọ́ tì o. àṣẹ Èdùmàrè. Gbégbé tí wọ́n wá ń gbé kiri ilé ayé látòní lọ, wọn ò ní gbé sẹ́kùlé. àṣẹ Kò ní mú yín lọ́mọ lọ o, kò ní mú yín lọ́kàn lọ, kò ní mú yín láyé lọ o. àṣẹ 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 Èdùmàrè. kò rí bẹ́ẹ̀. àṣẹ àṣẹ Èdùmàrè. Ó kù nìbọn ró. Ẹ̀tún lẹ́ẹ̀kan sí. Mo bo ìwúre yẹn láti bẹ̀rẹ̀ ẹ̀tún máa wò. Àwọn tẹ́ fẹ́ kó rí yóò mọ̀ fà. Ẹ bẹ̀rẹ̀ sí ni máa sọ. Kó rí yóò fàrí mọ́ra o. Kó rí yóò fàyọ̀ mọ́ra o. Kó rí yóò fàdùn mọ́ra o. Kó rí yóò fa ẹ̀mí gígùn kó fà mọ́ra o. Kó fa ìlera mọ́ra o. Kó fa ojú rere mọ́ra o. Kó fa ìlọsíwájú mọ́ra o. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí orí ó fà, ó mọ̀ fà. Ó fà lórí. Tí n tá bá fẹ́ ó fà ni ó mọ̀ fà. Orí yóò ní fa orí burúkú o. Kò ní fà ṣe èrè o. Kò ní fà rìn fẹsẹ̀ sí. Orí yín ò ní fa lágbèdá o. Orí yín ò ní fa àwọn gbájú ẹ̀ o. Orí yín ò ní fa kúrọ́mọ́ni tako ní o. Orí yín látòní lọ ò ní fa amọ́niṣe ní àfàìmọ́niṣe ní àtàwọn aṣeni tán bá ní dárò. Èrè ṣá lórí yín ò mọ̀ fà o. Èrè tó ju owó ń rí lójú yín ò mọ̀ rí o. Èrè tóbìnrin jẹ́wọ́ lábọ̀ ọjà lẹ́mọ̀ jẹ́ o. Ojú owó ìṣèpọ́n dáadáa, ojú owó ò ní pọ́n orí yín. Orí ìwà dorí àpèsí odòrí ọba o. Odòrí tí ń tẹ̀pá ìlẹ̀kẹ̀ o. Àtọmọdé àtàgbà yóò mọ̀ wárí èyí fún yín. Yóò mọ̀ wárí fún yín. Wọ́n ní gúnugún, a kì í jẹ́gùn, a kì í fẹ́ yẹ gúnugún, a kì í fi borí. Gbogbo ẹni bá ní kẹ́ ẹ gbé àṣẹ èrè tòun, orí ẹlẹ́rù lẹ́rù lọ.
ẹni bá ṣòṣùkà ní ògbẹ́rù rẹ̀ látòní lọ àṣẹ, kíbi ó mọ̀ bó níbi àṣẹ, kẹ́bọ̀ ó máa bẹ́lẹ̀ bọ̀ kásàsì ó mọ̀ bẹ́ lásàsì àṣẹ, àṣẹ kò rí bẹ́ẹ̀. àṣẹ, àṣẹ. Oyin kẹ̀kan á dára fún yín o, Àṣẹ, ayé yẹn kalẹ̀ o. àṣẹ, Èdùmàrè. ẹ ò ní ṣàṣetì o, Àṣẹ, àṣetì ìbọ́jọ́ o, Mm. àṣetì ìbórùn o, àṣetì ò ní bá yín lé ayé o, àṣẹ, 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 Èdùmàrè. ojú ò ní tì yín o, Àṣẹ, Èdùmàrè. ẹ ò ní wáyé tì láwùjọ o, Àṣẹ, àṣẹ, Èdùmàrè. tẹ̀tẹ̀ yìí tẹ́ láwùjọ ẹ̀fọ́ ẹ ò ní tẹ́ o, Àṣẹ, ẹ ò ní tí o. àṣẹ, àṣẹ, Èdùmàrè. wọ́n ní bomi bá balẹ̀ báyìí á nípa gbogbo ibikíbi tẹ́ ẹ bá dé ẹ mọ̀ nípa ni o. Àṣẹ, May you àṣẹ, make impact in life. àṣẹ, Èdùmàrè. Bórùn bá ràn bọ́jọ́ bá yọ yóò kàn tàrí orí yín ó kàn ké. Àṣẹ, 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 Èdùmàrè. Ìrètí ń wá yín bọ̀ yóò kàn yín lára ní Àṣẹ, kankan. àṣẹ, àṣẹ, Èdùmàrè. Á dára fún yín. Àṣẹ o. Òdùmarè ló bóṣùmarè, Mm. òṣùmarè ló bí gbogbo àwọ̀. Á tòní lọ àwọ̀ yóò mọ̀ jọ lọ ni. Àṣẹ, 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 Èdùmàrè. Àtàláwọ̀ dúdú àti funfun wọ́n mọ̀ pa ọ̀pọ̀ ṣe é lóore. Àṣẹ o. Àṣẹ, Èdùmàrè. Bàbá jí ewé pẹ́pẹ́pẹ́ á ní jẹ́wé òsùn mo dé kéwé ó máa jẹ́ fún yín o. Àṣẹ, àṣẹ, àṣẹ. Kẹ́ ẹ má fẹsẹ̀ ẹlẹ́bẹ̀rẹ̀ sí máa fẹnu kọ o. Àṣẹ, àṣẹ. Kọ́mọ aráyé ó má tara ẹnu yín kọ́ má fi so yín pa o. Àṣẹ, àṣẹ, àṣẹ. Ayé yín ò ní burú o, Àṣẹ o. tí yín ò ní polúkúrú mọṣú o. Àṣẹ, àṣẹ. Ìwúre tòní kàṣà ìgbà o. Àṣẹ, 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 Èdùmàrè. Ìwúre tòní kàṣà ìgbà o. Àṣẹ, àṣẹ, àṣẹ. Wọ́n ní àbáni kan ń dábàá èyí kan ò lè jòkúta gbogbo ẹnikẹ́ni tí bá ń dábàá àti ọ̀pá yín àti ọwá ẹ̀wọ̀n sí yín lẹ́sẹ̀ àti jẹ́ kẹ́ ẹ sorí gbé àbá àbáṣà ni ẹnu báyìí ilẹ̀ṣẹ̀ fi ń pèkúrọ̀ ojú ọ̀nà èní láòmù ọ̀là láòmù ọ̀la ọ̀rọ̀ ibi lásọ nípa tiyín kígbe rárá báyìí lára ń ké wọlé kí wọ́n máa kégbe rárá wọlé lọ. Àṣẹ, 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 Èdùmàrè. Oṣoore ní bá ń pe tiyín níbi ìgbé rárá báyìí ní lára ń ké wọlé kí wọ́n máa kégbe wọnú rẹ̀ lọ. Àṣẹ, àṣẹ, àṣẹ. Ajẹ́ ilé báyìí ní porí tiyín níbi ìgbé rárá báyìí lára ń ké wọlé kí wọ́n máa kégbe wọlé látòní lọ. Àṣẹ, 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 Èdùmàrè. Gbogbo ẹni tẹ́ ń lékun sí tí ń léjò sí yín ìgbé rárá báyìí lára ń ké wọlé kí wọ́n máa kégbe rárá wọlé látòní lọ. Àṣẹ, àṣẹ. Gbogbo ẹni tẹ́ ń ṣeré fún tí ń fi bí ṣoyún padà ìgbé rárá báyìí lára ń ké wọlé kí wọ́n máa kégbe rárá wọlé látòní lọ. Àṣẹ, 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 Èdùmàrè. Gbogbo ẹni tẹ́ ń fẹ́re fún tí ń fẹ́ bí fún yín ìgbé rárá báyìí lára ń ké wọlé kí wọ́n máa kégbe rárá wọlé látòní lọ. Àṣẹ, àṣẹ. Ayé ayé yín o, Àṣẹ o. ayé ayé yín sí o, Àṣẹ, àṣẹ. ayé ayé yín o, Àṣẹ, ayé ayé yín sí o. àṣẹ, àṣẹ, àṣẹ. Tútù làárọ̀ dẹ, tútù làárọ̀ bàbá, tútù là bomi inú àmọ̀ lágbàlá. Ayé yín yóò mọ tútù, Àṣẹ, yóò mọ tútù, àṣẹ, yóò mọ tútù. àṣẹ, Èdùmàrè. Kọ̀ wá ní tútù lásán yóò mọ tòrò bí omi àfòwúrọ̀ Àṣẹ, pọ̀ àṣẹ, látòní lọ. àṣẹ, Gbogbo àṣẹ. ìdàrúdàpọ̀ tí ń bẹ lé ayé yín yóò mọ ju ọ̀lọ̀ ni. Àṣẹ. Yóò máa tòrò bí omi Àṣẹ, àfòwúrọ̀ pọ̀. àṣẹ, Èdùmàrè. Ẹnikẹ́ni tó bá bẹ̀rẹ̀ sí ní máa da òkò sínú odò yín pé kó lè dàrú látòní lọ ọ̀rọ̀ bí òkò kì í tán lé olúwẹ̀rí kọ́rọ̀ bí òkò kó má tàn lé etí. Àṣẹ, àṣẹ, Èdùmàrè. Àṣẹ. Wọ́n ní bí ewúrẹ́ bá bójú ẹ̀yìn báyìí ó fẹ̀fẹ̀ fẹ́lẹ́pẹ́ látòní lọ gbogbo ẹnikẹ́ni tí bá ń pè tí wọ Ọlọ́run ṣọlá ká dára. Òkúta bá sọmọ́ pé báyìí lọ́pẹ́ sọ gbàgbé gbogbo bí wọ́n ti rí kí wọ́n wí kó rí fún ọ yóò mọ̀ padà rí bẹ́ẹ̀ fún ọ. Àṣẹ, Èdùmàrè. Àṣẹ. Ayé á dára fún yín o. Àṣẹ, Tọ́ àṣẹ, olúbàwọ̀n lọ àṣẹ. àṣẹ kò rí bẹ́ẹ̀ gbogbo àwa náà tá a bá yín ṣàṣẹ sí káyé wa má dàrú o Àṣẹ, àṣẹ, àṣẹ. káyé wa má bàjẹ́ o Àṣẹ. gbogbo ń tọ́ da nínú ayé wa kó má padà dìbàjẹ́ o Àṣẹ. ohun tí ń mí àti ohun tí ò mẹ́ níṣẹ̀dá wa kó má padà dìbàjẹ́ o Àṣẹ. kí bàjẹ́ ọmọ dé bá wa o. Àṣẹ, Àṣẹ. àṣẹ, Èdùmàrè. Kò rí bẹ́ẹ̀ Àṣẹ, àṣẹ kò rí bẹ́ẹ̀ àṣẹ. tọ́ àti ṣe eléyìí.
ẹ̀jẹ̀ nù ẹ̀jẹ̀. Orí la fi mẹ́ran láwo, kórí yóò mú fọkànbalẹ̀ fún yín, kẹ má ṣìyàn o, kọ́mọ má ṣìyàn o, kẹ má ṣìgbé o, kọ́mọ má ṣìgbé o, kẹ má ṣìlẹ̀ tẹ o, kọ́mọ má ṣìlẹ̀ tẹ o. Tọ́ wọ́n lè fi síbi. Iṣẹ́ wa kan ẹyẹ ẹtù. Gbogbo ojúkójú tó bá ń wò yín látòní lọ kí wọ́n máa yẹ yín sí o. Ẹyẹ ẹtù, ẹyẹ Ifá ni, ẹyẹ ẹtù, ẹyẹ òòṣà ni. Wọ́n ní tìbìtìrẹ la dálé ayé, bá a bá dífá fẹ́ ni tá pé kó méye tù wá, á máa pé kiri ayé rẹ̀ kó pọ̀ ju bí ayé rẹ̀ lọ. Látòní lọ gbogbo bí ayé yín ó dàbí ẹ̀yìn dèmí fún lọ. Èrè ayé yín kó pọ̀ ju bí ayé yín lọ. Èyí tó kù tẹ́ lò lókè pẹ̀, èrè ṣá èrè, èrè ní wá, èrè lẹ́yìn, èrè lọ́tùn, èrè lósì, èrè lókè, èrè nílẹ̀. Ẹ bá wo wájú kẹ́rọ́dọ̀ rẹ o, ẹ bá wẹ̀yìn kẹ́rọ́dọ̀ rẹ o, àtọ̀tún àtòsí báyìí kẹ́rọ́dọ̀ kẹ́ bá láàánú pàdé o. Ọmọdé ó fèrè, ọkùnrin ó fèrè wá yín rí o. Èbú aláwọ̀ funfun fèrè wá yín rí o. Èèyàn dúdú tí ń bẹ ńlẹ̀ fèrè wá yín rí o. Ẹni gíga fèrè wá yín rí o. Ẹni kúkúrú fèrè wá yín rí o. Aláìdá fèrè wá yín rí. Àwọn tó da gan kí wọ́n fèrè wá yín rí. Ibi tẹ́ ẹ̀rọ kan rẹ sí àbí tẹ́ ẹ̀rọ kan rẹ sí kiri ó máa bẹ̀rẹ̀ sí máa wá yín kiri ńlẹ̀ o. Lágbèjú ilẹ̀ báyìí lọmọdé ń gbé kélé rẹ̀, kò sẹ́ni tí pẹ́yẹ tù tí dorí ẹ̀. Látòní lọ orí yín dorí má darí kan. Bálẹ̀ yìí lọ. Àṣẹ ilé ní porí yín níbi kí wọ́n máa bálẹ̀ yìí lọ. Ọ̀rẹ́ tó súnmọ́ yín ní porí yín níbi kí wọ́n máa bálẹ̀ yìí lọ. Ọ̀tá tó dúró tì yín ní porí yín níbi kí wọ́n máa bálẹ̀ yìí lọ. Ẹbí, ará, ojúlùmọ̀ ní porí yín níbi kí wọ́n máa bálẹ̀ yìí lọ. Kò sẹ́ni tí ń pẹ́yẹ tù tí ń dorí ẹ̀. Látòní lọ orí yín dàgbé tí tọmọdé ń gbé gélé rẹ̀ látòní lọ. Alápèta kí wọ́n má rí yín pé o. Alápèpa kí wọ́n má rí yín pé o. Àwọn agbanipa ojú oorun kí wọ́n má rí orúkọ yín pé o. Wọ́n ní àtàpà kò sí mọ́, gbogbo ará ṣòro àti gbé. Etí ò sí mọ́, orí dàpọ̀ láìkí. Bàbá pòpò ní pópó, alàyè adáhùn ní gàràgà. Adé afúnjẹ́wòsàn tí ń ṣọmọ bíbí Elédùmarè àkúntọ́. Wọ́n ní jẹ́wòsàn ilé ayé tó wà yọ̀rí jà ayé o. Jẹ́wòsàn ní kí lòun ó ṣe láti borí ayé. Ayé ní ń gbá ni, ayé ní ń gbá ni. Ayé ò mọ gbà yín ni wọn ò ní gbà yín o. Ayé ní ń fakú fún ni, ayé ní tó ń kún ni, ayé ò mọ kún yín ni wọn ò ní pa yín o. Wọ́n ní wọ́n jẹ́wòsàn, kó méwúrẹ́ dúdú, kó múre gbé fà, kó mágùntàn bọ̀lọ̀jọ̀, kó múre dí ọ̀pẹ. Jẹ́wòsàn gbọ́ irú ẹbọ oru, toró mọ̀ pé àìrú ẹbọ ni kì í gbé èèyàn. Ìgbà jẹ́wòsàn rú ẹbọ tán láyé bá bẹ̀rẹ̀ sí ní dá fún jẹ́wòsàn. Jẹ́wòsàn tún padà lọ sí ìdí Ifá, wọ́n béèrè pé kí lòun ó tún ṣe láti lo ilé ayé pẹ́ pẹ̀lú rọ̀rùn. Wọ́n ní wọ́n jẹ́wòsàn kọ́ lọ mẹ́yẹ jù kọ́ fi bọ̀ orí. Nítorí pé tibitire ìlà dálé ayé, àmọ́ kiri ayé ẹni lè pa pọ̀ ju bí ayé ẹni lọ.
Jẹ́wésùn gbọ́ ó ṣe é. Àtìgbà yẹn ni Jẹ́wésùn ti di ọ̀kan bí Olódùmarè. Kí ló Olódùmarè? Ọ̀yẹ̀ tó là lóde ọ̀run ni. Kò sígbà tẹ́dá bá jí á rí ojú ọjọ́. Ojú ọjọ́ ni wọ́n ń pè ní Jẹ́wésùn. À ń pè ní Jẹ́wésùn torí pé bí ọba sọ́jọ́ ewé ò ní jí, bọ́jọ́ bá lọ ewé á tún sùn. Nílọ ẹ̀dẹ̀kàn ẹ̀dá láyé o. Látòní lọ ẹ̀dẹ̀kàn ẹ̀dá láyé o. Ẹranko rí yín ṣe yín lóore o. Ewé rí yín ṣe yín lóore o. Atẹ́gùn rí yín ṣe yín lóore o. Omi rí yín ṣe yín lóore o. Ilẹ̀ rí yín ṣe yín lóore o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ rèé. Àfọkọ́yẹrí alápòore. Gbogbo eré tí ń bẹ nínú ilẹ̀ kọ́mọ jẹ́ ti yín látòní lọ. Àtàwa tá a bá yín ṣàṣẹ náà. Ọ̀rọ̀ tí ń bẹ nínú ilẹ̀ kọ́mọ jẹ́ ti yín látòní lọ o. Àtàwa tá a bá yín ṣàṣẹ. Kọ́mọ bálẹ̀ yìí lọ látòní lọ. Ẹ̀wọ̀n kí wọ́n tẹ́ ẹ̀ ń rò tí ń pa yín lẹ́kún látòní lọ. Bẹ́ẹ̀ bá ń wẹ̀yìn wò látòní, yóò máa padà di orísun ìdùnnú fún yín látòní lọ. Inú yín ó dùn kalẹ̀ o. Àtìgbà yẹn ni Jẹ́wésùn ti mú ẹyẹ ẹtù kiri. Ẹyẹ ẹtù ti wá di nǹkan àmúbọrí. Gbàkigbà tẹ́ ẹ bá fẹ́ bọ orí yín, yálà a yàn fún yín pé kẹ́ lò nǹkan míì, ẹ rí i dájú pé ẹyẹ ẹtù ń pẹ̀lú. Ẹyẹ ẹtù yìí ẹ̀ nípa ẹtù lẹ́sẹ̀ bó bá dọ̀la. Ẹ jẹ́ kó rìn. Ẹni tí ó bá jẹ yóò jẹ. Ẹni bá jẹ kò jẹ́wọ́ o. Ó jẹ́ kí wòlé tí wọ́n gbà yín. Àwọn ní ṣàṣetì o. Torí àṣetì bọ́jọ́ o. Àṣetì bóòrùn o. Àṣetì ò ní bá yín o. Àṣetì ò ní bọ́mọ o. Àṣetì ò ní báṣẹ́ ọwọ́ yín o. Àṣetì ò ní bá gbogbo tẹ́ ẹ bá ń lérò lọ́kàn o. Ẹ wá rí wípé àti funfun àti dúdú gbogbo wọn lẹ̀ ń dàpọ̀ mọ́mọ́tọ́. No discrimination. No discrimination at all. Ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ò súnmọ́ ṣe. Mo ṣe wọ̀nba tí mo lè ṣe lónìí o. Àwọn ọ̀gbà yóò gbà. Kẹ́gbà òun kan wọ́n gbà o. Kẹ́bọ wá fín kẹ́bọ wá dà o. Ó dájú lé ọ̀run ní kẹlẹ́lẹ́ o. Tọ́ ẹ ò lè bínú. Ẹ kúnlẹ̀ báyìí. Tí ẹ̀yẹ bá àdìjú, ó yá kẹ́ fi kílò yìí sùn. All right. Dá àṣẹ lápá. Wọ́n sì ní kóṣẹ́kóṣẹ́ báyìí ní ti làkọ̀ṣẹ́. Látòní lọ, orí ìdórí owó, ó dorí ọlá, ó dorí àpésìn, ó dorí àpébọ̀, ó dorí tá a fi wúre forí. Látòní lọ gbogbo ẹni bá forí wórí tí wá ń lépa yín ká, kórì yìí ó diwọ fún wọn. Gbogbo ẹni bá forí wórí tí wá bí ó ṣe mú yín kò lọ́nà kọ́nà ọmọ ìyẹ̀mọ́ lẹ́sẹ̀. Bí wọ́n bá ń momi kó mọ gbòdì lára wọn. Bí wọ́n bá ń jata kó mọ gbòdì lára wọn. Bí wọ́n bá ń tanná kí iná mọ̀ jó wọn lára. Bí wọ́n bá ń mí atẹ́gùn sí kí ó mọ̀ gba òmí ìwọlé. Bí wọ́n bá ń tẹ̀lẹ̀ kí lè mọ̀ gbé wọn mì. Gbogbo ẹnikẹ́ni bá pé orí yìí o, àfìgbà tó ń bá kú yóò padà jóríire. Lórúkọ dóòní kí wọ́n jẹ́lẹ̀ ń pè kẹ́yìn ó lè rọ́nà lọ kẹ́lẹ́ jóríire. Àbátalájẹmọ́ bá dábàá yìí ìlò ìṣà òkè ń gbà. Àbákọ́lá dá àṣẹ lápá. Nítorí pé adé á fún Ọ̀rúnmìlà. Wọ́n ló ti ṣọdún yìí kà á ṣẹ̀ mí. Ọ̀rúnmìlà ní bó bá ṣe nípa tòun ni, bí ò bá ṣe nípa tòun ni. Kó wọn mọ ṣọdún mọ́dún, ẹ ṣọdún mọ́dún. Kó wọn mọ ṣoṣù mọ́ṣù, ẹ ṣoṣù mọ́ṣù. Kó wọn mọ ṣòrò mórò, ẹ ṣòrò mórò. Kó wọn mọ tinú oríire kan bọ́ sínú oríire míì, ẹ mọ ṣoríire lọ ṣáálé ayé ni. Kó wọn mọ ti ibi ìdùnnú, kó wọn mọ bọ́ síbi ìfọ̀kànbalẹ̀, ẹ mọ ní ìfọ̀kànbalẹ̀ ní ayé o. Àṣírí ayé yín ó dà tán. Gbogbo òfò ayé yín ó dà tán.
àṣẹ, àṣẹ Èdùmàrè. gbogbo ẹ̀bi ilé ayé yín ó dà tán, Àṣẹ o Èdùmàrè. gbogbo ìdúnrúnmọ́ ní ayé yín ó dà tán, Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè. gbogbo ìkorò ayé yín ó dà tán, Àṣẹ Èdùmàrè. gbogbo ìbànújẹ́ ayé yín ó dà tán, Àṣẹ, àṣẹ, gbogbo àṣẹ. omijé ayé yín ó dà tán. Àṣẹ o. Bẹ́ẹ̀ bá sunkún lónìí, ẹkún ayọ̀ ni ó jẹ́. Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè. Bómijé bá jábọ́ lójú yín lónìí, omijé ayọ̀ ni ó padà jẹ́. Àṣẹ Èdùmàrè. Ìwúre yìí àtọkàntọkàn ni, Àṣẹ. kọrí fún yín bá a ti sọ. Àṣẹ Èdùmàrè. Orí ìdílé o, Àṣẹ. orí yìí ò ní takò ní o. Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè. Látòní lọ, èrè ayé yín kó padà bẹ̀rẹ̀ sí ní máa pọ̀ ju bí ayé yín lọ. Àṣẹ, àṣẹ, àṣẹ May you Èdùmàrè. experience goodness for the Àṣẹ. rest of the days of your life. Àṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tí bá wà ń lépa yín, àìjú orí ẹyẹ ẹtù, orí yín kọ̀bì, Àṣẹ, àṣẹ, orí àṣẹ yín kọ Èdùmàrè. àṣeyọrí, Àṣẹ Èdùmàrè. orí yín Àṣẹ. kọ àdánù, Àṣẹ orí Èdùmàrè. yín kọ òfò. Àṣẹ Èdùmàrè. Látòní lọ, Àṣẹ àṣẹ, Èdùmàrè. kó rí bẹ́ẹ̀. Àṣẹ. Ilé ìṣeré nù. So, we practically come to the end of this particular body. So, when we say, appreciate, and I've taught you guys some first aid or emergency way of doing this online before. And some people felt that is all about it. So assuming this person is not present, you can see that we've been on this for 1 hour 22 minutes already as of this point. So when we say we are doing a body or a PCORI monthly, this is what we go through. And having to deal with over 300, 500 ori per month. You see the reason why Baba Yoruba is busy and finding it so hard to get back to you when it comes to divination and all that, because sometimes you get locked up in a place for 2-3 days and all you are doing is from one person to another, from one person, and it can be exhausting. Sometimes you have to take a break. So I hope we would appreciate this and also cut some slack if we are taking time to get back to you. So when it comes to a body or a piecing of ori every month, I always say it is in 2 parts. The part you do on your side, the part you do on our side. And the only thing that is different is that instead of you in person, we are using your picture to do all these things. And it will have the same effect, except you don't breathe in air, or you don't step on the earth, or you don't drink water, or you don't see the sun. It will have the same effect. So one after the other, making sure that everyone is being appeased effectively. And the same amount of time we do for one is the same amount of time we do for another. And during the course of doing the body, some things might come up. Remember that, notice that while I'm doing this, I'm giving us some instructions also alongside. Some could be a situation we had to wait for the person to come in person. Some we just give the instruction over the air and then it will be all. So it is not necessary, except it is stipulated or mandated that you are present. You may not need to be present, or we can do it in part. You do your part wherever you are, we do our part wherever we are. So that is it. Now we are moving on to something else. I said this explanation so that you can appreciate if I'm taking too long to get to you. So we have the feet washing to do now. Ẹ bá mi ṣe ọkàn, ẹ bomi díẹ̀ kún omi kó débi tí láyé wà. So somebody was saying most times these days I look so exhausted and all that. I will finish one and then I needed to do broadcast so that we can also release free knowledge there. And immediately after the broadcast,
I go back to I go back to work, having little or no sleep sometimes, but then that's the work we are here for. We just hope that people will appreciate the transparencies and all that we do. So we are moving on to the feet washing now, and there's some private stuff, and that will be all. Hello. All right. Látòní lọ, ibi tó rí yín ó ti padà di èèkàn, ẹsẹ̀ yín ò ní ṣaláì gbé yín débẹ̀. àṣẹ, Ẹ ò ní rárìn fẹsẹ̀ sí, àṣẹ, ẹ kọ́kọ́ fi tòsí sí. Ẹ fi tọ̀tún sí. Ẹ ní rìnrìn àrè o, àṣẹ, ẹ ò ní sọnù nínú ayé o, àṣẹ, àṣẹ, ayé ò ní sọnù nínú yín o. àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń tẹ̀ látòní lọ, kiri ó máa lálẹ́ rù àṣẹ, níbẹ̀ o. àṣẹ, àṣẹ Èdùmàrè. Ẹ wá ṣọ́ra fún ibi táriwo wà. Ibikíbi tí ariwo bá ṣáà ti wà. Ìpàdé. Tó bá yẹ pé party rider ní tẹ́lẹ̀, ẹ wá ṣọ́ra. Ẹ wá ní báwọn mú aṣọ ẹgbẹ́jọdá wọn. They wọ colour tó pẹ́ mọ́, but not that you are in uniform with everyone. Then ariwo bá ti ń pọ̀ jù. Àwa fẹ́ ṣọjọ́ ìbí ni o, àwa ń pe eléré o, àwa ń pe gbogbo eléré o, ìjẹba. For now ni o, excuse ara yín for that kind of. Mi mọ̀ bóyá ẹ ti di grammar, ṣùgbọ́n nígbà tó bá yá, ọmọ yín bá fẹ́ lọ ilé ọkọ, àbí fẹ́ ṣe ìgbéyàwó náà, but ẹ rí pé kò sáriwo náà. Torí orí yín dàbí orí tó yẹ pé iṣu tó ta, téèyàn gbọ́dọ̀ fọwọ́ bò jẹ. The longevity of your goodness lies solely in the way you humbly live your life. Kò ń ṣe pé a máa pariwo gbàgbà gbogbogbò. Tí nǹkan bá dẹ̀ ti ń tán yoyoyoyo jù, tí or something, ẹ rí dájú pé ẹ fúnra yín bu omi tí ẹ fẹ́ mu, ẹ yẹ fúnra yín bu yálà ọtí tí ò lé ní o. Ẹ bá lọ sílé èèyàn náà, wọ́n bá fún yín lómi, ẹ rí dájú pé ojú iná ti ń pò ẹ́. If possible, you can pour your water less. Simply just take your own water bottle, so they won't have excuse of saying less of 5 people. Ẹ ní fẹsẹ̀ rìn wọ́n bá ń gbé ayé o. Àṣẹ, àṣẹ, àṣẹ. Torí pé ohun tí mo rí ó dàbí ọ̀rọ̀ a ó mẹ́rin ìjọba ẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Wọ́n lé ní ó dàdé owó lóòótọ́. Wọ́n fàdé owó hàn, ṣùgbọ́n kò dé. Wọ́n lé ní ó tẹ́ pa ìlẹ̀kẹ̀, wọ́n tọ́ pa ìlẹ̀kẹ̀ hàn, kò padà dé o. Ọmọ aráyé a máa foríṣiríṣi àwọn nǹkan lò ní máa lọ níwájú mọ̀ ń wẹ̀ nìyẹn. Irọ́ ló tó bẹ́ẹ̀ o. Ẹ máa gbé ara lé èèyàn. Tó bá ti dọ̀rọ̀ wípé group wa ló ń ṣe léyìí, ẹgbẹ́ wa ló ń ṣe léyìí, ẹ máa ṣọ́ra ṣe. Wọ́n bá wá fi ìyá ẹgbẹ́ kan lọ̀ yín, ẹ yẹ kó yé wọn pé ìyá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí o. So kẹ́ bá lè pẹ́ lé ayé, kẹ́ lè rí gbà lò.
irú àwọn ìkìlọ̀ ìṣe wọn o. Mm. Ẹ ò ní rárìn fẹsẹ̀ sí o. Àṣẹ. Ẹ ò ní rárìn fẹsẹ̀ fọ́ o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Wọ́n ní tàkùn tó ní kí erin má wodò àtòun àtẹ̀rín ní lọ. Ṣùgbọ́n ó dára kí erin má fẹsẹ̀ kọ́ tàkùn. Ẹ ò ní fẹsẹ̀ kọ́ tàkùn ayé. Àṣẹ. Àṣẹ. Àṣẹ Ẹ ò ní Èdùmàrè. kó sí páńpẹ́ ayé o. Àṣẹ o. Ẹ ní wọ́ wo. Àṣẹ. Ẹ ní wọ́ gà wo. Àṣẹ. Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Ẹsẹ̀ yóò ní sìn yín dẹ́wọ̀n o. Àṣẹ. Àṣẹ. Ẹ ní rógun alákòóbá o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Ọjọ́ ebi bá ń pọ̀ náà, ẹsẹ̀ yóò ní yára bọ́ta o. Àṣẹ. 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 Àṣẹ Èdùmàrè. Ọjọ́ ebi bá ń palẹ̀, ẹsẹ̀ yóò ní fẹ́ jókòó lé o. Àṣẹ. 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 Àṣẹ Èdùmàrè. Ibi ire bá wà ní kẹsẹ̀ yín gbé yín dé. Àṣẹ o. Ibi àǹfààní bá wà ní kẹsẹ̀ yín ó gbé yín dé. Àṣẹ. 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 Ibi ìlọsíwájú bá wà ní kẹsẹ̀ yín ó gbé yín dé. Àṣẹ o. Now tá a bá ń sọ nípa ẹsẹ̀, we are not solely talking about pé rírìn. Tá a bá rìn wọnú àwọn relationship kan tí ò yẹ ká rìn wọ̀, ó máa ń ṣàkóbá fihàn. Tá a bá rìn wọnú àwọn business ventures kan tí ò yẹ ká rìn wọ̀, ó máa ń ṣàkóbá fihàn. Látò ẹ ní rìn sọ́wọ́ eléyìí ni o. Àṣẹ o. Ẹ ní rìn sọ́wọ́ alákòóbá o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Á dára fún yín o. Àṣẹ o. Ọkọ̀ tẹ́ wọ̀ tí ó padà dànù, ẹ ò ní fẹsẹ̀ yìí wọ̀ o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Ibi oúnjẹ tẹ́ lọ jẹ tí ó padà di májèlé, ẹsẹ̀ yìí ò ní gbé yín débẹ̀. Àṣẹ. Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Ìnáwó tẹ́ lọ tẹ́ ní lọ míì mọ́, ẹsẹ̀ yìí ò ní gbé yín lọ bẹ̀ o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Àtẹ̀yìn àtọmọdé ẹbí. Àṣẹ o. Tọmọtọmọ. Àṣẹ o. Àṣẹ. Wọ́n ní ṣáájú ojú òní jẹ́ ká tọ́ ojú ìbẹ̀rù ojú òní jẹ́ ká tọ́ ọmọ ejò mọ́lẹ̀. Látòní lọ, ibikíbi tẹ́ẹ̀tì padà tẹ́ẹ̀tì padà tí ẹsẹ̀ yóò ní gbé yín lọ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Olúpèmọpè, olúpèmọpè, olúpèmọpè. Irun orí ní bàṣírí orí, ẹsẹ̀ àbàṣírí ara láti ṣe é gbé. Ẹ ní padà yára o. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Ìgbẹ̀yìn ayé yóò ní dìgbẹ̀yìn ayé kéche o, kẹ́ mọ̀ wọ́ láti ibìkan sí ibòmíràn. Àṣẹ. Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Tí ń pápá o. Àwọn ọmọ ogun sáré kú léje, wọ́n sáré pàdé Èdùmàrè. Èdùmàrè pé kí ó dé. Wọ́n ní ipa oṣó àti àjẹ́ nílé àwọn kiri. Látòní lọ, àtòṣó, àtàjẹ́, àtẹlẹ́bọ lóògùn, wọn ò ní sọ fún yín bẹ́ẹ̀ ṣe rìn ilé ayé mọ́. Àṣẹ. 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 Wọn ò ní sọ fún yín bí tẹ́ ẹ fẹsẹ̀ tẹ̀ ilé ayé mọ́. Àṣẹ. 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 Ẹ ò ní sáré gbégbé ìgbé mọ́ ilé ayé o. Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Ẹ ní sáré kíjokíjo kiri ilé ayé mọ́ o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ Ẹ Èdùmàrè. ò ní rìn ṣáá lárin ìdàgbò. Àṣẹ. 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 Á dára fún yín. Àṣẹ. Àṣẹ. Ẹ fẹsẹ̀ yẹn lẹ́mẹ̀ o. So me, wá sí ṣètò àwọn other things. Àdẹ̀mọ̀ sí mọ́. Ibi alẹ́ ọ̀la, máa lọ wá bí kan dá sí àbí kan tó dò tí ń ṣàn. Assignment yẹn
àti lọ́mọ ọmọkùnrin so wọ́n lè get play to ní cover wá so that's it. Tọ́ so. So I'm going to be rounding up this program right now because we have some vaccination to do here on this person. Àjẹsára ni ara àwọn àjẹsára tá a máa ń ṣe fáwọn èèyàn. So the necessity of seeing me in person is mainly because of this. We want to thank you for joining in and also, being part of this decrease and authority that we are raising out. We hope someday to also meet you in person, and we'll be willing to do the same for you and take time to attend to you. You can join us on our Telegram Shrine session at African Spirituality Hub, to learn more, because the learning is continuous. And the more we come together, the more we are able to know. There's nothing secretive about all of this. We really want everybody to know that the wrong narratives that has been given to African spirituality, we can correct it. All we have done so far is not to kill anybody. We didn't even kill any animal even. We speak words of decree to the atmosphere. But knowing what words to say and when to say it and how to say it matters a lot. There are a lot of work that has gone up that has gone down in the background. But this one is just to show you that we are not demonic people. So, adara fún wa o, ayé wa o, a ò ní fi lè ṣàṣemọ́ o. I wish you a wonderful day. Enjoy the rest of your life. Bye now.